So, Bismillahirrahmanirrahim. Good morning, good afternoon, good evening, whatever time you are. Happy 65th anniversary of Nigeria's independence. Alhamdulillah, adúpẹ́ fọ́lọ́run. Ipe agba òmìnira. How many years ago? 65 years ago. Lọ́wọ́ àwọn òyìnbó British tí wọ́n fi tipátipá colonize ìlú wa. Nígbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú, wọ́n kó wa lẹ́rú for 400 years ni wọ́n fi kó àwọn èèyàn lẹ́rú ní Áfíríkà tí wọ́n kó wọn wá sí ìlú wọn láti lè fi grow ìlú wọn. Òógùn wa, ẹ̀jẹ̀ wa, omi ara wa ni wọ́n fi build most of the Western world. Black man, black woman, àwọn ni original human beings. Ṣé gbogbo agbọ́ bẹ́ẹ̀ yẹn? Bàbá wa Adam àti Hawa, Eve, Adam and Eve were the first human beings on earth. We know that. All scriptural religions believe that. And this couple, tó jẹ́ the first couple, the first human beings, they were blacks. Ẹni tí ò bá tí gbọ́ rí kó lọ ṣe research. If you've never heard that the first human beings created were black people, it is a well-known fact. Even among the non-black people, they know. It's just a secret that is hidden in open sight. But àwa gangan tá jẹ́ Africans, tá jẹ́ dúdú, tá sì jẹ́ dúdú, I believe it. We don't know our history. We don't pay too much attention to àkọsílẹ̀. Nǹkan tá a máa ń ṣe ni which they call oral tradition. A máa ń sọ ìtàn lẹ́nu. Èyí tá bá gbọ́ lẹ́nu àwọn forefathers wa, àwa náà relate. Of course, ó máa change. Anyway, bottom line is that àwọn tí wọ́n tán wà ní ayé nígbà yẹn, tí Ọlọ́run ti fún wọn ní òye pé àwọn people yìí wọ́n ṣe túmọ̀ wọ́n kó wa lẹ́rú lọ sẹ́yìn odi, inú omi, inú Atlantic Ocean, Pacific Ocean, gbogbo everywhere ni wọ́n ti kó dúdú o. Wọ́n kó gbogbo wa lọ sí Western world. Wọ́n fi build ìlú wọn to what they are today. But àwa tá jẹ́ ẹni tó nílùú, wọ́n rí pé èyí táwọn kó yìí kò tó, ẹ jẹ́ ká kúkú jọba lé wọn lórí. Wọ́n rò pọ̀ dẹ̀ ní wá. Meanwhile, àwa ní ọkàn love. Ní àwọn ammunitions irú ìtàwọn ní tó jẹ́ pé mass destruction ni àwọn nǹkan ogun táwọn ní. Nǹkan ogun táwa ní idà, ìbọn oní létà tí ẹ ní ìbọn oní pàòyẹn, kí náà tó máa ń pè, ó lórúkọ kan tó máa ń pè àwọn ìbọn táwọn ọlọ́dẹ máa ń mú dání. Later, àwọn gbé cannons wá. Àwa dúdú àtàwọn tí wọ́n bá ní Amẹ́ríkà tá a wà lénìí, kíní làwọn ń lò, arrow àti spears. Kí èèyàn tó réyàn, wọ́n ti yin cannon, wọ́n ti yìnbọn láti long distance. So that's how they were able to colonize and not just colonize. Wọ́n colonize many countries like that. Wọ́n dẹ̀ subjugate wọn. Wọ́n dì wá mú. Wọ́n dì wá mọ́lẹ̀. Assalamu alaikum. Thank you, Abu Hamdan. Thank you for joining and listening to this story. Hannah Williams and so many others. So this is a reflection on us as Nigerians, as Africans, actually. These days, some African countries
are fighting back to get their full independence. Lóòótọ́, we have political, you can call it political independence. But are we really independent? Are we really free? Do we really have freedom? No, they're still controlling everything, including our minds. That's why Toshe máa ń sọ pé colonial mentality, brainwashing yẹn ó ṣì wà lára wa gan gidigidi gan. For example, téèyàn kan bá wà very good in trade ẹ̀ ní àbí nǹkan wá ní òyìnbó aláṣọ, òyìnbó onímọ́tò, òyìnbó ní kinní kan. So which means our mind is so colonized that we think anything good has to be from white people. Later ni àwọ̀ bẹ̀rẹ̀ sí change sí funfun nígbà tó ń lọ sí àwọn ibi tí òtútù mú. Wọ́n need the melanin tí wọ́n ní which is àwọ̀ dúdú tí Ọlọ́run fún wa láti fi protect wa from oòrùn. Àwọn ò need tó yẹn. So funfun ara wọn bẹ̀rẹ̀ sí ara àwọn tó ń migrate lọ káàkiri ó bẹ̀rẹ̀ sí change sí lighter colour. Kí discriminator ṣe wá tó ṣe bẹ̀rẹ̀. Shade Lisa, thanks for joining. So I just wanted to reflect on what is going on in Nigeria today. Èèyàn kan wá pè mí kan tó precipitate tó jẹ́ kí n wá ṣe fídíò yìí ni pé woman kan pè mí. Inú ìjọ wa ìjọ tá máa fi ń ran àwọn èèyàn lọ́wọ́ ní Nàìjíríà pé káà náà kò sí bó ṣe lè le tó ń bíbà pé ká máa fi ránṣẹ́ díẹ̀díẹ̀ ká máa fi ran àwọn èèyàn lọ́wọ́ ká fi lè gbé àwọn náà dìde. So we have many programs, empowerment, many things just to help people. Woman kan wá pè mí tá ti ràn lọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń lọ kanlẹ̀kùn àwọn neighbors, ó máa ń tọrọ gàrí, òun àtọmọ ọkọ ti lọ. Ṣẹ̀rí tí family structure tó bá ti break down, the society has broken down. Tí ọkọ ò bá lè pèsè fún lé mọ́, many of them kàkà kan tún wá ọ̀nà míì pé àwọn láti take care, àwọn láti tọ́jú ìyàwó àtàwọn ọmọ wọn á sá lọ. Èmi á lọ ó lè máa dágbé níbì kan kó máa ṣiṣẹ́ kó jẹ́ pé tẹnu ìtò nǹkan máa jẹ nìkan ló máa rí. So woman yẹn ó wà lára àwọn tí ọkọ fi ọmọ 3 lẹ̀ tó ti lọ. So wọ́n ṣáà introduce ẹ̀ sí wa fún nírànlọ́wọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ó dẹ̀ jẹ́ tó lákíkanjú gan. Ó bẹ̀rẹ̀ sí máa dín ọ̀jọ̀jọ̀, dòdò, dùndún nǹkan bẹ́ẹ̀. Ó lákíkanjú ó tún ní ó ń kó rẹ̀ níjàánu. Inú owó kéékèèké tó make ó tún bẹ̀rẹ̀ sí máa save. Ó ń save 15,000. Inú mi rántí iye tá fún ṣá, but anyway aṣáàdá ní òkòwò yẹn. So ọmọ yẹn wá àwọn ọmọ padà sí iléèwé, ó bẹ̀rẹ̀ sí rán àwọn ọmọ níléèwé padà. So ìkan tí wá ṣetán nú àwọn ọmọ yẹn, ó ti ṣetán secondary school wá kó owó university, wá ní kó ṣáà lọ ṣiṣẹ́ díẹ̀ kó fi lè kówó jọ láti lè fi lọ sí iléèwé gíga. Ló bá pè mí. Òun ni kọ́kọ́ first time I'm sure pé many of you ẹ̀yin náà ti gbọ́ wípé kí n jọ wọ́n wá bá èèyàn kan náà wá bá wọn wípé wọ́n fẹ́ mú ọmọ òun travel lọ máa ṣe ọmọ ọ̀dọ̀ ní ìlú kan nílùú òyìnbó. Tó wá ṣàtìsọ fún wọn pé ìlú òyìnbó náà ni ipò fẹ́ máa lọ ṣe ipò kó máa lọ ṣe ọmọ ọ̀dọ̀. Ṣùgbọ́n ẹ̀rù wá ń bà òun torí òun máa ń gbọ́ nípa àwọn tó yẹ pé ìrìn náà máa rìn débẹ̀, wọn ò ní wọ plane débẹ̀. Ipò òun ò fẹ́ tó nírìn yẹn. Tí n bá dẹ̀ lè jọ tí n bá lè bá òun wá sí ìlú òyìnbó kí n fi sí ibi tó ti máa tọ́jú àwọn arúgbó. Ipò wọ́n sọ pé a máa ṣe ọmọ ọ̀dọ̀, a máa tọ́jú àwọn arúgbó. Ipe so òun trust èmi ju àwọn tó wá ń bá wọn lọ yẹn. Ipe tó bá lọ títí 25 years àbí 20 years a ṣáà ti rí ọwọ́ mú a lè ràn òun náà lọ́wọ́. Just imagine the years that she even tó kàn fẹnu sọ bíntín bẹ́ẹ̀ yẹn pé 25 years pé kó ṣáà lọ kó ṣe pé ẹjọ́ ẹ bá òun ṣọ̀nà ẹ̀
kí ó kó kẹ́ bá mú lọ sí ọ̀hún ìlú òyìnbó tẹ́wà kó wà ní tòsí yín ibi tó bá ń wù yín ní kẹ́ ṣáà fi sí kó máa tọ́jú arúgbó á dẹ̀ máa rí owó díẹ̀díẹ̀ fi ránṣẹ́. Mo ní ṣe rí àárọ̀ kùtùkùtù ni mo gbọ́ mẹ́sẹ̀jì yẹn mo sáré dá lónìí. Mo ní first of all àwọn tán lọ́wọ́ fẹ́ mú ọmọ ẹ lọ travel má bá wọn dán wò àgbákò ayérayé ọlọ́run ní jẹ́ ó gbọ́mọ sọnù ọlọ́run ní jẹ́ ó sọnù tọmọtọmọ ọlọ́run ní jẹ́ orí ìbànújẹ́ he má bá wọn dán wò. Mo bá ṣàlàyé fún un tójú àwọn èèyàn rí tí wọ́n máa mú wọn gbanú desert òru. Mo ṣàṣàlàyé gbogbo nǹkan tí àwọn tán máa ń ṣe human trafficking ṣe rí Japa syndrome yìí àánú wa ṣe mí. Lóòótọ́ tíbì kan ò bá rọgbọ àwa yìí náà kúrò ńlé ni ṣùgbọ́n tí èèyàn the way téèyàn máa fi ṣe kì í ṣe pé wọ́n á ní pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn wọ́n pé àwọn táwọn máa mú wọn lọ yẹn àwọn lọ́wọ́ máa sanwó travel wọn. So wọ́n wá ṣiṣẹ́ fún bí ọdún méjì or so wọ́n á fi sanwó yẹn padà tán bá ti sanwó yẹn padà wọ́n á gba òmìnira ara wọn padà. Slavery burúkú ìyà tí wọn lè jẹrẹ tí wọn tiẹ̀ lè imagine ni wọ́n lọ ń jẹ ń bẹ̀ o. Àwọn tó jọ atọkùnrin àtobìnrin wọ́n máa bá wọn sùn yánkanyànkan jákujàku yánmayànmá wọ́n máa bayé wọn jẹ́ wọ́n á máa fi iná jó wọn lára wọ́n máa tì wọ́n mọ́lé wọ́n máa imprison wọn ni wọn ò ní freedom. Ìlú tán bá gbé wọn lọ ẹlòmíì ò tiẹ̀ ní jáde sílùú yẹn mọ́ látìgbà tán ti gbé wọlé tán bá dẹ̀ ti gbé wọlé báyìí máa gba passport. It is a terrible situation. Kì í ṣe pé a fẹ́ káwọn èèyàn náà jáde kán wá jíjẹ mímu lọ kán wá better life lọ but wọ́n máa ń sọ pé the green is always the field oko is always greener on the other side. Ní orí wa ní ọkàn wa a máa pé things are better níbẹ̀ yẹn ó jàre ṣáàjẹ́ ń jáde ńlùú yìí. Ṣe rí Japa syndrome yẹn ó wà very destructive fún human beings. Ó wà very destructive for the country of origin. Kì í dẹ̀ ṣe Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀ gbogbo àwọn Black African countries ló ti ń ṣẹlẹ̀ sí àti Philippines àwọn ìlú tí poverty bá ti wà ń bẹ̀ tí ìjọba yẹn ò ṣe dáadáa tó àbí àwọn aráàlú ṣé tẹ̀ mò ń bọ̀ lórí ìjọba yẹn a máa ń fọkàn sí pé ìjọba ló láti ṣe gbá ló láti ṣàwo ló láti ṣe kòkò dúdú bàbá ṣàsùn ìjọba nìkan kọ́ àwa ta ló ń jẹ́ ìjọba ṣé bí inú ara wa náà ni ìjọba ti jáde. We are the people who made up the ìjọba the government. So irú bá ṣe rí làwọn ìjọba náà ṣe rí they are a reflection of us. So many people do not care, do not have empathy or sympathy for others. Everybody ṣáà fẹ́ ó fẹ́ ga ju the next person lọ. Yeah, it's okay for us to strive to be better, but not at the expense of others. Ibi tí kinní yẹn ti wá àṣetánì yẹn ti wá wọ inú ẹ̀jẹ̀ so many people, not everybody, I will not generalize, but I will generalize in the sense that a majority of some people are like that. They only think about themselves. So thinking about themselves, it's natural for us to put ourselves at the center of our universe, right? However, kì í ṣe pé ká máa wo ọmọlàkejì báyìí pé tí n bá dẹ̀ rí ẹni mo dẹ̀ lè fi ṣòwò kí n fi ṣoògùn kí n fi lágbára àbí kí n fi lówó àbí kí n fi ní àgbéga. A human being like you bí life tiẹ̀ ṣe wà important sí ẹ bẹ́ẹ̀ náà ni life onítọ̀hún yẹn náà ṣe wà important sí bẹ́ẹ̀ wá ni life everybody ṣe wà important sí Ọlọ́run tó dá gbogbo wa sílé ayé. Kíyàn kan máa wá ń wo human being ni life everybody ṣe wà important sí Ọlọ́run tó dá gbogbo wa sílé ayé. Kíyàn kan máa wá ń wo human beings things not as human beings like us.
a máa wá fi ẹlòmíì á fi ẹ̀jẹ̀ gangan á fi ṣòwò, ẹlòmíì á fi ẹ̀jẹ̀ gangan á fi ṣòwò, á fi ṣe agbára. Kí ni níbo là ń lọ? Where are we going with this? And so Japa yẹn ó ti bẹ̀rẹ̀ tipẹ́ o, ó ti bẹ̀rẹ̀ tipẹ́, but nísìn and it's causing brain drain. Àánú Nàìjíríà ń ṣe mí, ó máa ń ṣe mí. Irú wa yìí náà ara brain drain ni. Àwa náà brain drain ta drain tí Nàìjíríà lose sí ìlú òyìnbó làwa. Ìlú òyìnbó ló gba àti talent o, àti education o, àti youth wa o, àti ìlú òyìnbó la ná sí. So and tí mo á ṣàlàyé fún woman yẹn ni pé àwọn Africans aláwọ̀ dúdú, they think of us as slaves, as ẹrú. Kì í tiẹ̀ ṣe ẹrú kì í ṣe ẹrú the context of ẹrú ní Nàìjíríà ní ayé ìgbà yẹn. Àwọn ẹrú eléyìí, the treatment is horrible, is atrocious, is wọ́n tún ṣe mọ̀ àṣetánì ti wọnú ẹ̀jẹ̀ àti ọpọlọ àwọn èèyàn débi pé kò sí nǹkan tán kì í fi èèyàn ṣe, you know. So tó bá wá mú wọn èmi báyìí ìlú òyìnbó náà máa pè Libya náà mú wọn lọ, ìmí ilẹ̀ Lárúbá tó bá mú wọn dé ṣẹ́rí ti Libya àti ilẹ̀ Lárúbá yẹn àti Italy yé Ọlọ́run má jẹ́ àṣàgbákò, tọmọtọmọ tẹbí tará o, mo ṣàdúrà fún gbogbo wa o, tọmọ tẹbí tará. Àwọn tí wọ́n ti go through treacherous travels yẹn, many of them ti perish sí desert, many of them ti perish sínú omi Mediterranean Sea, tán fẹ́ cross lọ sí Europe. Àwọn tán wá make ẹ̀ tán cross dé let's say Italy, aṣẹ́wó tí wọ́n ń ṣe, aṣẹ́wó náà lọ fi wọ́n ṣe. Many of them wọ́n lè mọ̀, ẹlòmíì ò mọ̀, iṣẹ́ náà máa sọ pé ó ń lọ ṣe lọ́hùn. Ṣé rí irú aṣẹ́wó tán fi wọ́n ṣe, aṣẹ́wó tí ò ní dignity ni, tán máa fà wọ́n jákujáku táwọn aráàlú yẹn tán máa ṣe wọ́n bí ẹni pé ẹran tí ò ní any human worth ni wọ́n. That's the way tí gbogbo bí tán bá láwọn ti fẹ́ bá wọn sùn ni wọ́n láti cooperate, or else wọ́n máa fìyà jẹ wọ́n ni, kò dẹ̀ síbi tán máa sá lọ, wọ́n ti gba passport lọ́wọ́ wọn. Ẹni tó dẹ̀ tí ó ń fún wọn tán ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, wọn ò gbọ́dọ̀ má jẹ́ kó wó pé délé, you know. So slavery, modern slavery, which is a lè sọ èyí tó dáa jù, kò sí èyí tó dáa ń bẹ̀. So ọba wa dé Libya yẹn ìgbà tí wọ́n ti pa Gaddafi, wọ́n wá create private prisons, àwọn ilé tó yẹ pé ó ní wall, báà náà ṣe máa ń ní fence, ibẹ̀ náà máa fi ṣe private prison. Àwọn United Nations àwọn yẹn dẹ̀ ń fún wọn lówó pé kán máa fi tọ́jú àwọn destitute àtàwọn refugee. So ibẹ̀ ni wọ́n ti wá máa ń tà wọ́n máa tà wọ́n as sex slaves. Àtọkùnrin àtobìnrin náà ń bá sùn. So kí kálukú wa máa sọ fún gbogbo àwọn èèyàn wa, ẹ má bá wọn ní pé wọ́n máa bá yín wáṣẹ́ kan, wọ́n máa lọ sí ìlú òyìnbó, gbogbo ìlú òyìnbó náà ń pè fún wọn o, wọn ò mọ ibi táwọn máa láǹdì sí, wọn ò dẹ̀ mọ ohun tójú àwọn máa rí. So mo wá sọ fún mọ́ ẹ̀yin nítorí Ọlọ́run, ò ní gbọ́mọ sọnù o, ìwọ àtọmọ ẹ, iṣẹ́ ọ̀jọ̀jọ̀ tó ń dín, gbogbo nǹkan tó ń dín, tó bá tún ti di ìgbà tí àgbàdo tún yọ dáadáa, ó tún máa ń yan àgbàdo. Get her to be involved in what you're doing. Má ràn lọ síbi kan, ó máa lose ọmọ ni, Ọlọ́run ní jẹ́ a lose ọmọ, ò ní pàdánù ọmọ. Má ṣe irú àwọn yẹn o. Ọ̀nà irú mo ní Amẹ́ríkà èmi ò lè múyàn kankan wá o. Ìlú visa is not like that. They think when you are overseas you have the power to bring it. Mo ní èmi náà ní ẹbí rẹpẹtẹ.
ní Nàìjíríà tèmi náà ò bá ti mú wá if I can, mo ní it's not easy. Kì í ṣe pé bóyá èèyàn ò fẹ́ ṣe, kò sí possibility yẹn mọ́. So advice mi ni pé kí kálukú ẹ wo gbogbo àwọn oko wa, gbogbo all the youth, kò sí youth lóko mọ́. So àwọn arúgbó tán wà ńbẹ̀ ni wọ́n ní àwọn Fulani herdsmen àtàwọn kidnappers àtàwọn Boko Haram. Ìgbà tí ò sí youth, tí ò sí young people ńbẹ̀ mọ́, everybody ti sá wá s'Èkó, sá wá sí series, sá wá sí Ìbàdàn, sá wá sí gbogbo series. You know, bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Igbo. You know, so nǹkan tèmi dẹ̀ rí sí ọ̀rọ̀ àwa Nigerians ni pé we are very, very hardworking. We are very creative. We are very intelligent. Ẹ ṣáà rí gbogbo nǹkan tí gbogbo ayé máa ń sọ nípa wa. So tẹ́ ẹ bá ní mint láti lè fi ránra yín jáde lọ sí overseas, if you don't have the money, your own visa, kó jẹ́ pé wọ́n ló máa ṣe ọ̀nà ẹ fúnra rẹ̀. Don't go through any agency. It's human trafficking. Tó bá ti níyẹn, wá tó máa ṣe ní Nàìjíríà níbẹ̀. I ṣáà rí so many people who are so creative and they're becoming very successful. One girl tó bẹ̀rẹ̀ pẹ̀lú Zobo, she's now a Zobo queen. You know, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń ṣe, tó ń fọwọ́ wọn ṣe, tó ń gbìyànjú, plantain chips, so many things. You can start anywhere. You can start small. Kì í ṣe pé ó dìgbà tó bá ní millions kó tó lè ṣe business. You can start small and, you know, keep on moving higher and higher, inshallah. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èèyàn náà á make it. So we are very creative, very intelligent, very resilient. Ṣé wá rí very resilient? Ọ̀nà Nigerians were resilient. Ó ní limit. Wọ́n tún rí lórí social media. Tẹ́lòmíì wọ́n repatriate girl kan, wọ́n ní láti Mali ni. By the time tó dé Nigeria, she's lost it. Hardly ló fi lè sọ̀rọ̀. Ó kàn wò sùn ni. Ó ti wà lost. Her whole mental health is gone. Wọ́n ṣáà tẹnu pé ńbo ló ń lọ, ńbo ló ti ń bọ̀, ní Mali ni wọ́n ti gbé òun padà wálé. Young girl. Ọmọ ìlú wo ni ó dárúkọ ìlú ẹ̀? Náà wá kégbe pé ẹni tó bá mọ anybody nílùú ẹ̀ òun kankan bẹ́ẹ̀ yẹn, ẹ wò ó ṣẹ̀dé láti. So many like that. So ẹ jẹ́ ká gbìyànjú ká make Africa, Nigeria greater than before. Greater than before. And we should not ká má think of criminal way láti make it. Ká má nífẹ̀ẹ́ ara wa. Tá bá nífẹ̀ẹ́ ara wa, a ní para wa lára. There are so many good ways, clean way téèyàn fi lè make ẹ̀ díẹ̀díẹ̀. Kì í ṣe pé overnight lèèyàn fẹ́ dolówó. You know, tó bá rí àwa tá wà ní overseas, wọ́n ní things are going so well for them. They have the amenities nílùú yìí, ní most of the Western world. Iná wà, títì dá, omi wà, kankan bẹ́ẹ̀. But you pay for everything. Tá bá gbalé, tá bá ralé, aralé. Tá bá ralé, mo fi ṣe example. Tá bá ralé ní $300,000. Ẹ lè ṣí sí náírà tẹ́ bá fẹ́ o. A bá ralé ní $300,000. Wọ́n á wá finance ẹ̀. Wọ́n ṣe Nàìjíríà náà. Wọ́n á finance it for 30 years. At the end of that 30 years, tẹ́mi ẹ bá gùn débẹ̀, wà á ti san $900,000. Triple. 300,000. By then, wà á ti san $900,000. Ìyẹn ni Islam ṣe sọ pé ẹ má engage in riba. Nǹkan tó ń jẹ́ riba nìyẹn, interest bearing transactions. Don't pay it and don't accept it. But the world is structured like that. So,
tó bá wà ní overseas tó bá ń fi tọ́rọ́kọ́bọ̀ ránṣẹ́ ṣe rí tọ́rọ́kọ́bọ̀ tó ń fi ránṣẹ́ yẹn ó máa ṣe báyìí kó tó rí kó jọ. So ẹni tí Ọlọ́run bá bless débi pé gbogbo alẹ́ Ọlọ́run bless different ways lọ́lọ́run fi bless wa débi pé láwọn èèyàn bí tí wọ́n ń ṣàánú ẹ̀ pé àwọn náà mọ bí lè ṣe rí tán ń ṣàánú ẹ̀ ẹ dákun àdúrà ní kẹ́ máa ṣe fún wọn ẹ má wò pé owó yẹn kéré ẹ má wò pé owó yẹn bíntín pé ẹlòmíì àtúnṣe dollar exchange yẹn pé iye tó fún mi ìwọ̀nba iye tó fún mi nì. So then tabale support one another. I've gone to Nigeria twice. I've tried to make it in Nigeria twice because I love my country. America is also my country and I love America as well, you know. But mo ti lọ try in Nigeria. The system and the people, it's not even the system, it's the people. It is people. Àwa ara wa náà là ń destroy kini. Tẹ́ bá lọ sí gbogbo VI yẹn ni o, Ìkòyí ni o, Lẹ́kì ni o, gbogbo restaurants and clubs and businesses tó wà ńbẹ̀ àwọn foreigners náà ní. Nílùú wa tún nìyẹn o. Àwọn Arabs, àwọn Lebanese, àwọn nǹkan kan bẹ́ẹ̀ àwọn náà ní. Tí Yorùbá àbí Yorùbá nílẹ̀ Yorùbá tó bá wá ṣe irú business bẹ́ẹ̀ tó dárú business yẹn sílẹ̀, guess what? Àwọn Yorùbá ẹ̀ náà máa jẹ́rùn. Ṣùgbọ́n wọn ní ṣe bẹ́ẹ̀ fáwọn òyìnbó yẹn àtàwọn kọ̀rá àti gbogbo àwọn tí wọn kì í ṣe ọmọ ìlú wa gangan. Wọn tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọ́n máa bẹ́rí fún wọn ni wọ́n máa sọ yẹ́sà yẹn ni. Ara colonial slavery mentality tí wọ́n ti kó sí wa lórí òun ni ó ń ṣẹlẹ̀ yẹn o. Kíní yẹn ó ti bad jù débi pé gbogbo ohun tó bá da òyìnbó àwa fúnra wa a máa equate sí òyìnbó pé àwọn òyìnbó ọpọlọ òyìnbó. Meanwhile most of these inventions àwọn àwa dúdú la ní. Dúdú ló ní origin of civilization. Gbogbo nǹkan tí wọ́n ń lò ní America, majority of nǹkan tó ń lò ní America and Western world, àwọn dúdú tán kó wá láti Africa, àwọn ni wọ́n create street lights. Mélòó la fẹ́ kà? Ironing board, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn, àwọn aláwọ̀ dúdú, àwọn tiwa ni wọ́n create ẹ̀. Ṣùgbọ́n ta ló ń gba credit? Mathematics, àwọn funfun kan náà ni mathematics. Science, àwọn kan náà ni àwọn ni wọ́n built on what was already there. And lè gbórúkọ kẹrò pé èèyàn dúdú ló ní gbogbo kìíní. So torí pé à ń ṣe anniversary independence Nigeria lénìí àti cult mo wá gbà lọ́tọ̀dọ̀ woman yẹn pé kí n jọ kí n bá òun ṣe kí n so ẹjọ́ o jápa yẹn káwọn èèyàn careful o. Ẹlòmíì wọ́n á ní pé school òun lọ school ni wọ́n lórò pé wọ́n mú un lọ orí admission ní kinní kan wọ́n á dẹ̀ ṣe gbogbo fake kinní yẹn wọ́n mú un lọ ṣe slavery ni o, human slavery oríṣiríṣi là ń gbọ́. Then ti àwọn Middle East yẹn ẹlòmíì báyìí tóbìnrin míì tó bá rí pé bóyá ọkọ òun nice sí ọmọ ọ̀dọ̀ tí àwọn rà, wọ́n máa ná ra wọn ni o, kì í ṣe pé wọ́n gbà wọ́n rà wọn ni o. Wọ́n dẹ̀ ní san fún wọn for 2, 3, 4, 5 years nígbà míì tí wọ́n dẹ̀ ní ríbi jáde. So many of them wọ́n ti kú. Ẹlòmíì wọ́n ní mélòó la fẹ́ kà ní Yín Adépèlé. Ẹlòmíì máa commit suicide ní pé ó kúkú bẹ́tà kóun kú dànù nǹkan tóun go through yìí. Ìkànnì ní ìkànnù àwọn ìlú Lárúbáwá yẹn ọmọ tó ń tọ́jú ọmọ kékeré ó ṣubú látòrí stairs fúnra rẹ̀ ló ṣubú lórí bọ́. So ìgbà tó máa fi délẹ̀ ó forí gbá mo rò pé ó forí gbá wọ́ọ̀lù lẹ̀ ọmọ yẹn wá kú. Ṣé mọ̀ pé wọ́n gbé ọmọ ọ̀dọ̀ yẹn wọ́n gbé lọ sí desert
wọ́n dẹ̀ ń ṣe fídíò ẹ̀, àwọn fúnra wọn dẹ̀ ń record ẹ̀, wọ́n lù pa ni. Bẹ́ẹ̀ ló ń sunkún, ló ń sọ pé Anabari òun wà innocent, ọmọ ẹ ló ṣèṣì ṣubú, òun ò sí ń bẹ̀, kì í ṣe pé it was not negligence. Ọmọ kan ń sọ̀kalẹ̀ látòrí stairs, bóyá ẹsẹ̀ kan slip ni. It was not negligence. Wọ́n pa gẹ́ yẹn. Ó dẹ̀ pé Ghana nìyẹn ti wá. Wọ́n pàdánù. Then tán bá fún wọn lóyún, tí àwọn ọkùnrin yẹn wọ́n máa sneak lọ bá wọn nínú ilé. Tán ò bá dáhùn, wọ́n lè pa wọ́n. Tán bá tún wá fún wọn lóyún, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ wò, ẹ jọ̀ọ́ Nàìjíríà, ẹ jọ̀ọ́ àwa fúnra wa náà láti tún Nàìjíríà ṣe. Gbogbo ẹ̀ government. Èwo gangan kíkálukú gbìyànjú ká make our lives better. But kì í ṣe pé ká pààyàn jayé. Ẹ má jẹ́ oyè máa para wa jayé, ká má ṣe kà fúnra wa jayé. Ẹni tó bá gbìyànjú tó mú nǹkan wá sílé, ipe kóun náà tiẹ̀ dá nǹkan sílẹ̀ ńlé, kóun náà lè máa wálé, kóun náà lè sinmi sílé, kí iye tó bá dẹ̀ gbàyàn síbẹ̀, economy, wealth distribution ó ń get better nìyẹn. Ẹ má wá bẹ ṣe máa destroy ẹ̀, kẹ wá destroy ẹ̀ débi pé ojú kòkòrò ohun tó níyẹn ẹ̀yin fẹ́ gbà pẹ̀lú gbogbo wàhálà tẹ́ni ẹlẹ́ni ti ṣe all his or her lives. Nǹkan tí kò jẹ́ ká ní àlọsíwájú nìyẹn o, nítorí pé kí ni à ń ṣe aburú ara wa. Ẹni tó bá ẹ ti rí pé ó ti make ẹ̀ in your own perceived mind, ó ti make ẹ̀, so bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa gba gbogbo wàhálà tó ti ṣe all his or her life, bẹ́ẹ̀ ṣe máa gbà lọ́wọ́ ẹ̀, òun lẹ máa wá. That is why a lot of people, a lot of problems tá à ní tó sì ń ṣẹlẹ̀. I need àti tọrọ àforíjì ká dẹ̀ live a straight life. Happy Independence Day to Nigeria. Happy Independence Day to Nigeria. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Let's support one another. Love one another more than Bashin love àwọn foreigners. Assalamu alaikum. Happy anniversary. Happy Independence Day. Assalamu alaikum.